Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Arẹwà! Bóṣùpá bá yọ ń ṣe ló ń kárí ayé, bóòrùn bá yọ gbogbo èèyàn ló mọ̀. Ọmọ ológo ńlá tó ta sánsán, Adégbìtẹ́ Daniel, ńlá bí lónìí ní gbogbo olùfín mi tìtì. Mrs. Fasusi Olúwatóyìn Adéọlá ló rán mi iṣẹ́ o. Ó pé kí n gbóhùn sókè kí n máa kọ lọ́jọ́ bí òní ní mẹ́sàn-án mẹ́wàá. Ǹlẹ́ o, aláṣẹ Adé Poly Colorful, ọjọ́ tàbí ẹ ló pé kó máa zà zúzẹ̀. Ọlọ́jọ́ bí òní o, Àlàníjọlá Olúwa, ìtànná ògo rẹ tó ń tàn yóò ní wọ́ọ̀kùn lọ́lá kábíyèsí Èdùmàrè. Happy birthday to you, Daniel Jọlá Olúwa. Every 4th of January is your day. Tọdún 2022 ló pé ìní gbogbo èèyàn ṣe ń bá ọ yọ̀. Ó ti zẹ̀. Jọlá Olúwa ló ní orí ọjọ́ bí òun lọ́dún yìí ó zẹ̀ ó sì tún máa bìsàbìsà. Ọlọ́jọ́ bí òní o, Daniel ọmọ Adégbìtẹ́, ìwọ́ládé orí ọ̀kín tí òjò tẹyẹkẹyẹ ni wọ́n fi ń pé ẹ máa yọnu sáláṣẹ Adé Poly Colorful tó ń ṣọjọ́ bí lónìí. Boko tua Jọlá Olúwa tó ń ṣọjọ́ bí lónìí, ńlá bá dúpẹ́ fọ́bọ ọlọ́pẹ́ tọ́pẹ́ yẹ tí ò jẹ́ káyẹyẹ rẹ̀ ó di yẹ̀yẹ́. Ó ti yá, Adé Poly Colorful ìlójúlówó iléeṣẹ́ tí ń bá ní kulé ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá fẹ́, ẹ kàn sí wọn lónìí ẹ ò sì ní regret. Ǹlẹ́ ọlọ́jọ́ bí òní, Àlàní Adé tẹ́wọ́ àdúrà kó máa ṣàmì. Ìwọ ò ní bẹ́kún sùn ò ní bẹ́kún jí, ire lójú owó rí ò ní mòṣì. Ó ti yá, Daniel Jọlá Olúwa ọmọ Adégbìtẹ́, jẹ́ ń bọ́ délé bàbá tó bí ẹ lọ́mọ nílùú Àdàówódé. Ẹ̀yin lọmọ ilé Ajíbọ̀rọ̀ nílùú Ọ̀ṣun. Àdà Ọ̀ṣun o, ọmọ lọ́nà ládà, ọmọ wálùsẹ̀ ni wọ́n kílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọmọ Ẹ̀ṣọ́ Òbògùn, ọmọ oníbòkan ìbòkan, ọmọ oníbòkan ìbòkan, ọmọ oníbòkan tó joríbò mẹ́rìndínlógún lọ ni wọ́n kílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ bá sì bá mú bòkan mi kí n róńjó ṣẹṣẹ kúlú olóye. Wọn kì í jó lóye dùnrán Ìjẹ̀ṣà, wọn kì í jó lóye dùnrán bàbá tó bí yín lọ́mọ. Bàbá yín ló lọ́jọ́ tí wọ́n bá joyè nílé yín. Agúnyán lẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ sọmọ odó nígboro. Ìran àlọ́gì kò gbọ́dọ̀ ṣẹ̀rọ ògì ní ṣàràṣàrà. Ọmọ tuntun òjò ò gbọ́dọ̀ sunkún ọmú. Bágúnyán lé bá sọmọ odó nígboro. Bálọ́gì bá ṣẹ̀rọ ògì ní ṣàràṣàrà. Bọ́mọ tuntun òjò bá sunkún ọmú. Orò ní gbèrú wọn lọ nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọmọ wá ọmọ ẹkùn, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́ nìran bàbá tó bí yín lọ́mọ. Ìjẹ̀ṣà onídìí ìṣáná, ìrè lẹ́rú ọwọ́ sí múná roko. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, òṣèré níyàn olóbì ìṣẹ̀fà, òṣèré níyàn ọmọ olóbì ìṣèje. Ẹ̀yin lọmọ olóbì ìṣẹ̀rìndínlógún. Ìran bàbá yín lọmọ Tẹ́nígbọlá, òkèkéké. Òkèkéké ni bàbá yín múre gbàdo, èyí tó rò múra wálé. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. Ọlọ́jọ́ bí òní o, aláṣẹ Adé Poly Colorful, Adégbìtẹ́ Daniel tó bá ń gbọ́ kíkì yìí, Mrs. Fasusi Olúwatóyìn Adéọlá ló ń pè. Happy birthday to you.